ògbókìkí ìdí ọpọ́n sí ìgídí ògbókìkí yún. Ó tún mú mi ràgìdí Ajamopo, omi làádẹ́gí. Létí omi yàn bí mi ní gíláàgì ni mo bọ́ndẹ̀. Àrẹ̀lé ọmọ àwíwá mọ̀ sí ọmọ olúfún adé òròlú ọmọ kẹláwẹ̀. Òròlúmọ níyàn mọ́jà tẹ́mọ lẹ́kọ̀ọ́ pupa nílé mọ̀mọ́ jẹ láàmì ní funfun. Àdàgbàgùn mi, ọgùn mi gàrà mọ́yọ́ mọ̀ríwọ́ ọpẹ mẹ́fà ọ́. Ẹ̀sùn gbọ́wọ́ ọjọ́ yìí lọ́rọ̀ ni mo mọ̀ mí rè o. Ó mú mi délé eléwẹ́ bí orókè. Àrígàgà ìlú kan rẹ̀ gbá sọ. Ó mú mi délé ọ̀jájá mẹ́tètè mọ̀ pájé òkun ló bí ọ lẹ́yọ̀ àkún ajé òkun ọ̀ọ́ni. Adèrè abojú dandan ọmọ ẹ̀tìrì ogun. Mẹ́tètè mọ̀ pájé òkun ló bí ọ. Ọmọ lùsì ọmọdé bò ó sùn rẹ́gbẹ́dẹ́. Bí mo bá ṣe rántí ilé mi o. Ẹ̀rọ ilé mọ̀ mi sọ.